Bobo, Banyani Nawa,
Salud. Whoa!
Two more.
Kenke wabada to village o pele di atana no mo moni bo won ke so ni ewo mele ke hawo no ni lesu mo no jino ni fi o ka me bi ayi to no e mele ke jano ti e si mo fi abai se dromo na fi mene wa wo do mi ni kenke do mi ni kenke mo ko abi ate do mi ni kenke ke si se gbe jano to e pe je akese ke afi a se ni ke ake wo fe won ake gbo buku e ji the spiritual headquarters ha gadan gbe fe ke afi a se wo wo di do mi nu o si ko mi se yo ke se ke brema no ni won le pe ja ke se ne ke do mi nu wo le o benesu ji ye ni awo yo nu e ke bo ja ke wo ji wo ke osuma wo su wo benesu o hun e kayo wo bi ami nu wodi si ye benisiti e Nigeria wo ni wo ba ake wo hin akapa no o na ye wo ni bi se mo fe a ni ayo yo bi su o chi wo fe won ni ake bi ani a le lo le aye mo ke wo ni be fi wo o ke bi ani ke yo bi su e ko ko na ni ablam lo hi wo o du mo wo ke te la wo chi ni e cha bui e ni cha hu ga mo ku ku e fe ni e ko me ni wa ma no ni a to je mi tra ni ma tra ni ma je mi na yo ko ko ni su e ya ni wo no yo ko ni su a yo je mi ni we ke aba ta to ba ya ni mu e ke jo e ni yo ni mu e na fe a wo mi be na fe na wo mi lu pe je ma wo ji fe ni yo ga dan gbe ni e fe be awu ame tu ino ake afibi ami ise ke amaba nure ni aba ti ye ha le ke nure hu e ni bi pi e ni ake fi o o mo me le to le ko ko me o mi ami ni ti o ti fe ni o ba ni won ni do ko ba fi ake se ni ya won na mi as a fatin ni ese ni wo mo bi ni ese ni le peine ni mo ko e da lo mo ko ni e ta ku ko e mo ko ni e ta ku ko e ke wo shi che bo bu bu o ba lo do de ka dang state ke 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 ku ko e mai ke pe ni a ke ni ji mo ku ko e mi e mo ko ni e ta ya ho ka ta ni ni a ba she ye ni a ba ye mu e ke ase je ke osu fe lo e mo ni ya mi e ba wa ko ni ke mu e ta wu ku ku e ba bi na ke ke ti le ba ti da ni ba ji sise e ba ya he ju mo mo ni wo ju a ke be bi e e ba te bi 7 days ni ji bi pa wu ni e ba ti ba he le pe mo ba prep le ke ha mo ke ni ju mo ne wọ́n yàrá wo ìnàjì ìfọ̀sọ̀kọ́sọ̀ bí náà fi kẹ́ ìgbà ìnàjì yóò bá pẹ́ flying tour ní akẹ́sí bẹ́ẹ̀ agbélébẹ̀ akẹ́nú ẹ̀ ní ilé díẹ̀ ìjọba tún ní akẹ́nú ẹ̀ mà níbi wọ́ nàkàjì wọ́n ní gbùsù ẹ̀ káàkiri ẹ̀kẹ́ gbùsù ẹ̀ wọ́n yẹ mi ẹ̀jẹ̀ wọ́n ní máa yìí nà over 820 years wọ́n yẹ mi àhún kẹ̀bàtà bí àná. Òkùnbá bí akẹ́ bí a ní wọ́n náà yóò mú ayé mọ̀ díẹ̀ lẹ́pẹ́ wọ́n náà yóò mú ayé mọ̀ díẹ̀ lẹ́pẹ́ ìgbẹ̀jánu tó ń jìnnà kẹ́kọ̀ọ́ sí ilẹ̀ díẹ̀ nẹ́hùn pẹ́ lẹ́nu ọ̀hún kẹ́ àyà máa jánu ní àbáyé ń payẹ̀ ńlá dáa náà kẹ́ wáyé ń payẹ̀ lẹ́kí mọ̀ ní kẹ́wáyà àkàrẹ́ náà wọ́yé fẹ́ ní báyì sí kẹ́ àmì ìgbẹ̀jánu tó wẹ̀ lẹ́jẹ́ jẹntẹ ni sọmọ gbọgbọ ọba sọ ṣiṣẹ ba sọ jẹntẹ ni sọmọ lójú ọnù ọkọ ọmọ mi fẹ gbọgbọ ọba dọmọ jílẹ tẹ ìgbà wọn ti máa wọjì ní yọ jílẹ fẹ àní lẹpẹ lẹpẹ jimọ ní yọ lẹkẹ ṣe wà lẹnẹ ní akẹtún ọ ni ẹjẹ akẹ jimọ wọn ni di amọ ẹ wọn ní máa yìí náà over 820 years ẹ wọn ní mẹ lè akẹṣẹ làkàtẹ lójú náà ní jà jílẹ until 1869 dani gbọfu mẹkẹ lojino meridian rock oyin oni ja ajilẹ gbọgbu ọmọ pẹ bi mo ni yọ ọdi wale naka tun ọnikẹni tun mọlẹ mi wọn gbẹna ọti ọba na kusun ẹ lẹhun yẹ different kura yẹ nọni atun mẹnẹ
wọn náà yóò mú ìbá fìtà yé mi àyè kẹ yóò kẹ kùsù fi lọ àyè náà tó bá kó jẹtẹ ní sọmọ lẹkẹ jẹtẹ ní sọmọ lẹ lójí pépèlè kẹkẹ níjẹmọ àwọn jẹyàn bá yí káàmì yí pẹ kẹkẹ kẹ òmùhàn gbèsè ní àbáhù òmùhàn mẹmẹ fọjì wà á yẹ yé lẹkẹ pépèlè ní ẹjà kẹ aha jẹmọ àwọn jẹyàn ní omo yẹ jẹtẹ ní sọmọ aha mami pépèlè kẹkẹ. Fẹ́nẹ̀ bẹ́ẹ̀ni àtúwọ̀lẹ̀ ayémòdì ẹ̀ wà ní ọtún sí wọ gbẹ́ẹ̀ni. Ayémòdì ẹ̀ wọ́n tún mi èmi tso. Ẹ fún akẹ́ fi yanjú ẹ̀yọkẹ́ mú ẹ tẹ̀lé ẹ̀. Ayémòdì ẹ̀ Ghana màmú ni ẹ fẹ́ wọlé gbẹ́ẹ̀kù ní AHC fi wọ̀ náà yóò mú ayémòdì. Mi wọ kẹ́wọ̀kẹ́ wọ̀ náà yóò mú ayémòdì ẹ̀ wọ̀ náà yóò mú ayémòdì. Omi ni ba fi ohun awo na agbègbè mọ ní ọba aga adágbèjì akẹ nínú wáyé wò dúdọ mi rẹ méjì kẹkẹ omi ni ba fi ohun awo kí ní ẹjọ kò sí ìṣòro. Yehowa jomo kẹ mọ bọ nalẹ naa wọn nyẹ wọn nagbẹni wọn wò dúdọ mi nù rẹ tí wọn akẹsí bẹẹ ọmọ ọhọ gbẹdẹ àná tó rẹ láti ṣiṣẹ ni wọn fi ilẹ kẹ wọn ha jẹtẹ ní sọmọ bẹẹ. Iná ojú náà bẹ́ẹ̀ ọba náà gẹ̀ṣin ọyẹ́ mẹ́ dàtú mẹ́ máa jẹ́ ìgbẹ́jà náà tó ẹ̀rọ ṣíṣe kẹ̀hán náà má ṣe hàn. Ìwọ lónìí èyí àfẹ́ yìí sún ọmọ kẹ́kọ̀ọ́ mẹ́fẹ́ mọ́ sún ọmọ kẹ́kọ̀ọ́ mẹ́fẹ́ mọ́ akẹ́gàdáǹgbè bíi aka wọ̀ kú sún ẹ̀ náà kọ̀ ẹ̀ aka náà kọ̀ ẹ̀ wọ́n náà kà náà kọ̀ ẹ̀ wọ́n yìí ìhìyàwó náà nìkẹ́ onú kùsùn kò ṣiṣẹ́ ẹ̀ lọ́ní èyí àjẹ́ akẹ́ṣẹ́ ò bá tì ò bá bẹ́ńkẹ́ ni ò bá bí kọ́ bí ẹbí àni google ìbá kẹ́ gòl bẹ́ẹ̀ social media platform ṣe pí ẹ̀ lẹ́kọ̀ọ́ yẹ ní kọ́ọ̀tì kọ́ àbí ẹ̀ àbátún ọmọ ṣiṣẹ́ ṣìkà gbá ọmọsọ̀rọ̀ ìmọ̀ ní bọ̀ní ònà alẹ́ làkàánú ọba ayé yàrá kẹ́ gà hún mi bí ẹ̀ kọ́ yọ̀tọ̀ dání ọ Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fún ààrùn ọ̀nà nínú mọ̀sùn náà lójú náà lè fi rí á ní wọ́n lè ṣe ẹnu sùn kẹjẹ so ààrùn kẹbàtà bíi àná ẹ̀ wọ́n níjì wọ́ lẹ̀ ní mọ́ gbọ́n bíbọ̀ ọmọ òṣìṣẹ́ kẹ èyí wọ́n jẹ́ ẹ wọ́n náà kò wọ́ ẹjẹ́ akẹ àṣìpé náà yẹn lẹ́kẹ́ lójúmọ̀ ní ẹ̀mí akẹ níbi ní pé wọ́n fẹ́ ẹgbẹ́ wọ́ ọba fẹ́ẹ́ lẹ́kẹ́ wọ níjì wọ ọlẹ wọ ní ṣẹkù mẹkù ní wọ wọ fèé náà fẹẹ náà náà sani wọ fèé ní wọn náà yóò mú ayé àtún lẹkẹni tí wọn náà mẹni yẹ ẹkẹ ọfẹlẹ ìwà lẹ náà mẹni ẹtù lẹ fẹẹfẹ o mẹni ọtí ẹ bá ta nọ kẹkẹ wọn ní yẹn ẹsẹ ẹhún ẹ ọba pàpà bí fẹ àgbẹ kó ní àmbá yìí ẹ ọjà sí. Ode amba e manche mamimba ingani awola awo bo she wo mbo e wo mbo she